kábíyèsí rẹ ò Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ lòǹgbà tí ń gba láìlára, ọba tí ń gba bálélé tọmọtọmọ. Àìkú ni ọ́, àìṣá, àìdìbàjẹ́, àìpapòdà. Ẹ̀rí ọlọ́lẹ́mí àwọn wòlíì. Ìwọ lọba tí kì í lé ni kó tó mú ni, ọba jàmájẹ̀bi ẹni, ọba jàmágbògiri ẹ̀sìn. Èmi a máa wí pé ìwọ ni ọlọ́run tí ọ̀run ò gbà, ta yóò gbà, tó wá fi ọ̀run nínú àwọn ọ̀run ṣètẹ́, tó fi ayé àti gbogbo alágbára inú rẹ̀ tó fi ṣàpótí ìtìsẹ̀. Èmi a máa wí pé ìwọ lọ̀gbàmùgbàmù ojú ìwọ Elédùmarè ò ṣeé gbámú. Ògo ni forúkọ ìwọ ọlọ́run ọ̀gá ògo. Ògo ni forúkọ mímọ́ rẹ lókè ọ̀run. Bàbá, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi fún mi, fún wàláàyè mi títí dòní o. Gbogbo ẹ̀yin ará ilé mo kí yín o, nílé lóko lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin ènìyàn lórílẹ̀‐èdè yìí àti lókè òkun, mo kí yín pé ẹ kú dédé àkókò yìí. Àjíǹde ara ó máa jẹ́ o. Èmi náà ni mò ń kí yín, èmi ni o. Ẹyẹ méjì kì í jàṣà, èmi ni bàbá òtítọ́. Èmi náà ni mò ń kí yín, ọmọ wọn lẹ́kìtìkété. Èmi ni o. Adáfẹ́nìkọ̀ọ̀kan wa àjọrí bá ti ṣe, a sì jọ̀rọ̀ náà gbégbà, ojú òsì ní tiwa. Kí làkòrí ọ̀rọ̀ mi tòní o? Àkòrí ọ̀rọ̀ mi tòní òun náà ni pé irú ikú wo gan-an ló pa wòlíì àgbáyé ni TB Joshua? Irú ikú wo gan-an ló pa wòlíì àgbáyé ni TB Joshua? Torí ọ̀rọ̀ ikú TB Joshua ó yani lẹ́nu, ó jọni lójú, ó ṣèyàn ní kàyéfì. Ìgbà tí mo gbúrò ìṣẹ̀lẹ̀ ń ní ọjọ́ Monday lèmi tó gbọ́. Ominú kọ mí, àánú ṣe mí. Mo wá rántí òwe Yorùbá tó wí pé igi tó bá dáa ni kì í pẹ́ nígbó. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ní pẹrẹu, ẹ jẹ́ ká lọ ṣe ìwádìí ìrìn àjò Tèmítọ́pẹ́ Joshua láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ rẹ̀ wá. Ọmọ bó gan ni Tèmítọ́pẹ́ Joshua? Wòlíì àgbáyé ni. A bí ní ilẹ̀ Oǹdó, ní ìlú kan tó ń pè ní Arigidi Àkókó ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bí Tèmítọ́pẹ́ Joshua ní ìlú Oǹdó, ní ìlú kan tó ń pè ní Arigidi Àkókó lórílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni wọ́n ti bí Tèmítọ́pẹ́ Joshua, wòlíì àgbáyé ni. Ṣùgbọ́n nínú ìtàn tí a gbọ́, ìyá Tèmítọ́pẹ́ Joshua ó lóyún rẹ̀ fún odidi ọdún kan gbáko àti oṣù mẹ́ta. Odidi ọdún kan àti oṣù mẹ́ta ni ìyá Tèmítọ́pẹ́ Joshua ló fi ru oyún rẹ̀ sínú. Àbẹ́gbọ́, mo fẹ́ kẹ́ máa bá mi ká lọ nínú ìtàn ìgbé ayé Tèmítọ́pẹ́ Joshua. Mo ní irú ikú wo gan ló pa wòlíì àgbáyé ni Tèmítọ́pẹ́ Joshua? Ẹ̀yin èèyàn tẹ́ bá gbọ́ prógrámù yẹn, bá mi share ẹ̀. Ẹ jẹ́ ó délé dóko. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ máa bá mi tẹ like. Ẹ má jà ń fúláàgì mi o. Ẹ máa bá mi tẹ like bẹ́ẹ̀ tí ń gbọ́ mi. Ẹ má jẹ́ kán fúláàgì prógrámù yìí. A dà fún wa, ojú òní tì wá. Àjọrí bá ti ṣe, a sì jọ̀rọ̀ náà gbégbà. Mo ní wọ́n bí Tèmítọ́pẹ́ Joshua ní Ondo State, ní ìlú kan tó ń jẹ́ Arigidi Àkókó lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo sì tún sọ gẹ́gẹ́ bí ìtàn fi yé wa
ìyá Tèmítọ́pẹ́ Joshua ó lóyún rẹ̀ fún odidi ọdún kan àtoṣù mẹ́ta. èyí ni wípé ọlọ́run ọ̀run dá Tèmítọ́pẹ́ ó dá gẹ́gẹ́ bí àkàndá ènìyàn. Násírì ọlọ́run ni, ṣùgbọ́n àwọn òkùnkùn ti rí, wọ́n ti mọ irú iṣẹ́ tó ń bọ̀ wá ṣe láyé, wọn ò fẹ́ kán rí bí. náà fi doyún mọ́ ìyá rẹ̀ nínú fódìdí ọdún kan àtoṣù mẹ́ta. ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti agbára ọlọ́run, wọ́n mà rí Tèmítọ́pẹ́ Joshua, wọ́n mà rí bí sáyé o. wọ́n bí i. nígbà tí ìkómọ Tèmítọ́pẹ́ Joshua tó kù bí ọjọ́ mẹ́ta kí ìkómọ rẹ̀ wáyé, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn látẹnu ìyá tó bí lọ́mọ, òkúta àwọn òyìnbó wá fọ́ òkúta kan nítòsí ilé wọn, wọ́n wá fọ́. àwọn òyìnbó máa ń dírìlì òkúta báyìí ni wọ́n wá fi nǹkan bí ẹ̀tù bí bọ́ǹbù wọ́n fi sínú rẹ̀, wọ́n wá ṣáná sí i. oníkálùkù á sá lọ jìnnà réré, wọ́n á lọ sápamọ́. òkúta wọn á wá dún gbùù lábá fọ́ pùtùpùtù. òkúta yẹn ni àwọn òyìnbó wá fọ́ ní agbègbè wọn. ìgbà tí wọ́n ṣáná sí i tó dún gbùù, òkúta kan fò, ó fò sókè. orí ilé páànù àwọn Tèmítọ́pẹ́ Joshua ló ti lọ balẹ̀. jíjá tó máa já páànù tó máa dá páànù lu sísàlẹ̀. ìyá Tèmítọ́pẹ́ Joshua sùn, ó tẹ́ Tèmítọ́pẹ́ Joshua sẹ́gbẹ̀ẹ́. ẹ má gbàgbé pé ìkómọ kọ bí ọjọ́ mẹ́ta. òkúta òun ó bá balẹ̀ níbi ẹ̀gbẹ́ Tèmítọ́pẹ́ Joshua gbìí. bó bá dàbí irọ́, ẹ lọ sínú ìjọ sínágọ́gù, ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tèmítọ́pẹ́ Joshua gbé òkúta yẹn nígbà tí ìyá rẹ̀ sọ ìtàn fún tán. ó gba òkúta òun lọ́wọ́ ìyá rẹ̀, ó sì lọ gbé pamọ́ sí ó ṣe lọ́jọ́. ó wà nínú ìjọ sínágọ́gù dèní. òkúta tí Sátánì fẹ́ fi pa á nígbà tó kù díẹ̀ kó pé ọmọ ọjọ́ mẹ́jọ. Sátánì ò fẹ́ kán rí oyún rẹ̀ bí sáyé. wọ́n tún bí tán, èṣù tún gbógun wípé òun ò ní jẹ́ kó dúró láti gborúkọ. ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ ọlọ́run, ogun yìí ò borí Tèmítọ́pẹ́ Joshua ní kékeré. bí eré bí àwàdà, ó dàgbà, ó lọ léèwé gíga, ó jáde, ó gbé ìpè ọlọ́run, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní wẹ́rẹ̀wẹ́rẹ́. ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ogun pọ̀, ìdojúkọ pọ̀ fún Tèmítọ́pẹ́ Joshua. ṣùgbọ́n ó kò jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé ibi tó ń lọ ló ń wò, kì í wo ariwo ọjà rárá. ọkùnrin yìí ní kágbọ́ká méjì kúrò, ọlọ́run fi jíkì rẹ̀. kéènìyàn rí kó ṣe bẹ́ẹ̀ ni tí ò rí, ọlọ́run fi jíkì rẹ̀. ìwà tútù bí àdàbà, ìwà ìrẹ̀lẹ̀ tó pé tó kún ojú òṣùwọ̀n, ọlọ́run fi jíkì wòlíì àgbáyé ni Tèmítọ́pẹ́ Joshua. nípa kéèyàn rí kó ṣe bẹ́ẹ̀ ni pé ò rí, kó gbọ́ kó ṣe bẹ́ẹ̀ ni tí ò gbọ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀, òun ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ fi ń tẹ̀síwájú. torí nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, èṣù kó sí àwọn ènìyàn nínú. ẹ má gbàgbé o, èṣù ò fẹ́ kán rí bí. wọ́n mà tó rí bí o. Sátánì ò fẹ́ kó dúró kó gba orúkọ, ó tún gborúkọ. ìgbà tó tó àkókò tó fẹ́ jẹ́ṣẹ́ tẹ́ ẹlẹ́dàárán, èṣù wọnú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. kò sórúkọ tí wọ́n ń pè Tèmítọ́pẹ́ Joshua tán. gbogbo orúkọ burúkú ilé ayé ni wọ́n ń pè é. pàápàá àwa tí a pera wa ní Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ Tèmítọ́pẹ́ Joshua sétí, wọ́n ń fẹ́ gbórúkọ rẹ̀ sétí, wọ́n sọ nípa dáadáa nípa tiẹ̀ rárá. ìbàjẹ́ rẹ̀ pọ̀ tí wọ́n ń ṣe. ṣùgbọ́n síbẹ̀ ọkùnrin yìí ò wo ohun tí wọ́n sọ nípa tòun. iṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́, òun ló dojúkọ, òun ló sì ń ṣe. ọ̀pọ̀lọpọ̀ ìdè lọ́lọ́run tọwọ́ rẹ̀ já. ọ̀pọ̀lọpọ̀ ogun lọ́lọ́run ti ipasẹ̀ Tèmítọ́pẹ́ Joshua ló ṣẹ́ nínú ayé àwọn ènìyàn.
ọ̀pọ̀lọpọ̀ ìwòsàn lọ́lọ́run gbọ́wọ́ Tèmítọ́pẹ́ Joshua ló ṣe nínú ayé àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, láfíríkà àti lórílẹ̀‐èdè gbogbo àgbáyé. kò sí orílẹ̀‐èdè àti èdè tí àwọn èèyàn ti ń wọ́ wá síjọ sínágọ́gù láti wá bá Tèmítọ́pẹ́ Joshua pàdé. Tèmítọ́pẹ́ Joshua ó jẹ́ni tó láàánú tó dẹ̀ máa ń ran àwọn ènìyàn lọ́wọ́ gan-an. ó tú àkókò kan, mi ò rántí ọdún náà, ilé ìtura tó kọ́ tí àwọn èèyàn máa ń dé sí ló bá dédé wó lulẹ̀ bíi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òun ló bá lọ. àwọn kan tilẹ̀ ń sọ nígbà náà pé ṣe ló fi wọ́n ṣera rí o, ṣe ló fi àwọn èèyàn wọn yẹn ṣètùtù. àwọn ìjọba Nàìjíríà dìde ńgbà náà pé wọ́n bá ṣẹjọ́, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ó borí ìṣòro òun, ogun ò di ṣiṣẹ́. Tèmítọ́pẹ́ Joshua, ìgbà tí COVID-19 dé, àìsàn búburú tó mi gbogbo àgbáyé gbìgbìgbìgbì, Tèmítọ́pẹ́ Joshua ó lọ orí òkè, ó kún fún àwẹ̀, ó kún fún àdúrà, ó sì bẹ̀bẹ̀ fún Ọlọ́run, ó bẹ̀ Ọlọ́run láti pé kó ká àìsàn búburú kúrò lẹ̀. Ọlọ́run gbọ́, ó gbà, ó sì ṣe bẹ́ẹ̀. àìsàn búburú yìí mà dáwọ́ dúró lórílẹ̀‐èdè àti èdè. Tèmítọ́pẹ́ Joshua, wòlíì àgbáyé ni, olóòótọ́ ènìyàn, oníwà ìrẹ̀lẹ̀ ènìyàn, ẹni tó nífẹ̀ẹ́ gbogbo ọmọ ẹnìkejì. ó nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. ìfẹ́ ọmọ ẹnìkejì pọ̀ nínú ayé Tèmítọ́pẹ́ Joshua. ṣùgbọ́n ìyàlẹ́nu kan tí èmi rí rèé o. inú oṣù kẹfà ọdún, ní ọjọ́ 12 nínú oṣù kẹfà ọdún 1963 ni wọ́n bí wòlíì àgbáyé ni Tèmítọ́pẹ́ Joshua Balógun. Tèmítọ́pẹ́ Balógun Joshua, ọjọ́ 12 nínú oṣù kẹfà ọdún 1963 ni wọ́n bí wọn sáyé. ohun tó wá jẹ́ ìyàlẹ́nu àti kàyéfì fẹ́mi rèé o. Tèmítọ́pẹ́ Joshua ó tún jáde láyé ní oṣù kẹfà ọdún, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2021. oṣù kẹfà ọdún la bí sáyé, oṣù kẹfà ọdún náà ló dẹ̀ tó jáde láyé. oṣù kẹfà yẹn ó ní àmì gidi gan. oṣù kẹfà yẹn ni Maria ló lóyún Jésù Kristi. Áńgẹ́lì Gabriel jíṣẹ́ nípa Jésù Kristi fún Maria. ní ọlẹ̀ ayọ̀ sọ nínú Maria o. ọjọ́ 12 nínú oṣù kẹfà 1963 ni wọ́n bí. ohun 12 ní ìtumọ̀, ẹ̀yà Ísírẹ́lì 12, ọmọ ẹ̀yìn Jésù Kristi náà 12. ẹ̀rí pé ó ní ìtumọ̀ ní ṣáńgílítì. oṣù kẹfà ó túmọ̀ sí oṣù ìbápàdé, oṣù àlàáfíà. oṣù kẹfà oṣù ìbùkún ni. má gbàgbé, áńgẹ́lì yẹn ni pé Maria, ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore. inú oṣù kẹfà ní gbólóhùn wáyé. alábùkún fún ẹ nínú obìnrin, inú oṣù kẹfà ní gbólóhùn wáyé. oṣù kẹfà jẹ́ oṣù ìbápàdé láti ọ̀run wá. inú oṣù kẹfà ni wọ́n bí Tèmítọ́pẹ́ Joshua. inú oṣù kẹfà náà ló tún jáde láyé. ẹ̀rí pé ó ní àpẹẹrẹ àti àmì tó ga. ẹnu lọ́lọ́ yìí ni Tèmítọ́pẹ́ Joshua ń sọ fún gbogbo èèyàn pé ayẹyẹ ọjọ́ ìbí òun tó ń bọ̀ lọ́nà kò ní lè wáyé o, nítorí pé
bí orílẹ̀-èdè ṣe rí lọ́wọ́lọ́wọ́ pé kò ní kálukú kó múlé rẹ̀ lọ́wọ́ kán wà nínú àwẹ̀ àti àdúrà. Àwọn tó fẹ́ ní ṣíṣe fún òun owó tó fẹ́ ṣe kán lọ fún àwọn ọmọ aláìlóbìí. Èmi lè sọ gbangba pé ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run ọ̀gá ògo ti fara hàn wípé ọmọ àkókò rẹ̀ ti ń tó. Torí ní ọjọ́ sátidé tí ẹlẹ́mìí gbà yìí a gbọ́ wípé Tèmítọ́pẹ́ Balógun Joshua tí gbogbo èèyàn mọ̀ sí TB Joshua a gbọ́ pé ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì, ó ṣe èsì fún àwọn ọmọ ìjọ rẹ̀. Lẹ́yìn èyí ló sọ pé ó rẹ̀ òun díẹ̀ ló sì wọlé lọ. Lẹ́yìn èyí ni wọ́n gbọ́ wípé ọlọ́jọ́ dé. Àpọ́sù Ayọ̀délé Babalọ́lá náà bí òun náà ṣe lọ ṣèsọjí nù, ó parí ìsọjí lónà òun fẹ́ fara sílẹ̀ lọ́lọ́jọ́ dé. Lẹ́yìn ikú TB Joshua àwọn tó ń bọ orúkọ rẹ̀ jẹ́ lójú ayé rẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ lẹ́yìn rẹ̀ bákan náà o. Ṣùgbọ́n ìbàjẹ́ ènìyàn ò dáṣẹ́ Olúwa dúró. Ẹ̀yin èèyàn mo bẹ̀ yín, ẹ bá mi share prógrámù yìí, ẹ bá mi share ìjẹ́kọ̀délé kódókó. Ẹ jọ̀ọ́ lórí YouTube mi The Miracle of God Bàbá Òtítọ́ One Man Drama, ẹ bá mi subscribe sí channel mi o. Subscribe yẹn kò náà yín lówó, kò náà yín ní dátà. Ẹ kàn tẹ bọ́tì rẹ́dì yẹn ni ló bá parí. Àní ìbàjẹ́ Olúwa ni kò dáṣẹ́, ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Lẹ́yìn ikú TB Joshua la gbọ́ tó obìnrin kan sọ wípé ó bá òun ní ìbáṣepọ̀, òun ti lọ ṣèwé rẹ̀ síta. Oríṣiríṣi làwọn èèyàn tó ń sọ lẹ́yìn ikú rẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tó ń sọ ọ̀rọ̀ rẹ̀ ní rere, ọ̀pọ̀ àwọn tó ń sọ ọ̀rọ̀ rẹ̀ ní dáradára, àwọn ló pọ̀ jù o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́ ikú TB Joshua ló bu omi lójú, ló bẹ̀rẹ̀ sí ń kígbe. Kódà ẹlòmíì kò dé inú ìjọ sínágọ́gù rí, ṣùgbọ́n nípa ohun rere tó ń gbọ́ nípa rẹ̀ ní kánmọ́kánmọ́ kí n ṣe ní kíákíá. Mo wo orílẹ̀-èdè Nàìjíríà yìí, mi ò tí ì rí olùṣọ́ àgùntàn tó dára bíi Tèmítọ́pẹ́ Joshua. Gbogbo ẹnu ni mo fi wí. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ wòlíì, ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ ajínrere, ọ̀pọ̀lọpọ̀ bíṣọ̀bù rẹ́fúrẹ́ǹ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n dá bíi Tèmítọ́pẹ́ Joshua. Ẹni kì í sáwò bí n bá sọ pé iná jó lórí omi, ẹni kì í kó ẹrúurú rẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ni wọ́n gba owó ọrẹ ìdámẹ́wàá àti donation lóríṣiríṣi ni wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ tí ń bẹ lábẹ́ wọn. Ni wọ́n fi dá iléèwé secondary school sílẹ̀, ni wọ́n fi dá iléèwé university sílẹ̀, ni wọ́n fi dá iléèwé poli sílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ àwọn ọmọ ìjọ tí ń bẹ lábẹ́ wọn wọn tó bẹ́ẹ̀ láti mú ọmọ wọn lọ sí iléèwé òun torí owó ribiribi tí wọ́n ń gbà fún owó iléèwé. Ṣùgbọ́n Tèmítọ́pẹ́ Joshua gbogbo iléèwé tiẹ̀ tó dá sílẹ̀ ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni. A tún máa kó oúnjẹ fún àwọn èèyàn. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ ní lẹ́yìn odi ìlú tí ìyà ń jẹ ní àwọn orílẹ̀-èdè tí wọ́n lọ, tí àwọn ìjọba gan ti gbàgbé wọn síbẹ̀. Ọ̀pọ̀ ìgbà òun ló lọ ń ṣakitiyan láti kó wọn padà wálé. Tó bá sì tún kó wọn dé, á fún ẹnìkọ̀ọ̀kan wọn bíi 5 million. A tún gbé àpò ráìsì fún wọn pé kán lọ fi bẹ̀rẹ̀ gbé ayé tuntun. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà nínú oore tí Tèmítọ́pẹ́ Joshua ti ṣe. Àìmọye ìjọ míì tó jẹ́ pé àwọn ọmọ ìjọ tó wà lábẹ́ wọn báyìí wọ́n á máa jẹ ìyà. Àwọn pásítọ̀ wọn ò ní ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí wọn. Pílẹ̀nì náà ń fowó tí wọ́n ń ràjọ. Bísínẹ́sì àwọn iléèwé ńláńlá náà ń fowó tí wọ́n kọ́jọ. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ ìjọ tó ń bẹ lábẹ́ wọn tó dá owó wọ̀nyí wọn ò tó ẹni tí ń mú ọmọ tí wọ́n lọ sí iléèwé òun. Ṣùgbọ́n tí Tèmítọ́pẹ́ Joshua rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó bá ẹkún lọ́bẹ̀ tó bá ẹkún jáde mọ́.
àìmọye ìjọ ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà bí ọmọ ìjọ wọn bá bẹ́kún lọ sọ́dọ̀ wọn ẹkún náà ni ó tún bá jáde kúrò ńbẹ̀. ṣùgbọ́n títí bí Joshua ò rí bẹ́ẹ̀, bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò, bó ṣe ń ṣe fara ilé ní í ṣe fara oko, bó ṣe ń ṣe fún ẹlẹ́sìn mùsùlùmí bó ti ń ṣe fún ẹlẹ́sìn kìrìsìtẹ́nì ló ń ṣe fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí. kò yá ẹnìkan sọ́tọ̀, ó nífẹ̀ẹ́ gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ara rẹ̀. Tèmítọ́pẹ́ Joshua ti kú o. Oníkálùkù ti ń sọ tó mọ̀ nípa Tèmítọ́pẹ́ Joshua. ọ̀rẹ́ mi o, kí lohun tí ọmọ aráyé fẹ́ sọ tíwọ náà bá lọ? Ìwé mímọ́ ní jẹ́ kí ikú kú olódodo, kí ìgbẹ̀yìn mi kó sì dàbí tirẹ̀. Tèmítọ́pẹ́ ti ṣe eléyìí tó fẹ́ ṣe o, ó ti fi dà lélẹ̀. ó wá kù fún èmi àti rẹ ká tẹpá mọ́ṣẹ́, ká ṣayé eré, ká ṣayé jẹ́jẹ́. gbogbo ẹ̀yin tẹ́ wálé ayé mọ́yà bẹ́ẹ̀ ni pé ẹ ní kú mọ́. ẹ fi Tèmítọ́pẹ́ Joshua ṣàríkọ́gbọ́n bí ìwà rere rẹ̀ ṣe dáa tó, bí iṣẹ́ rere rẹ̀ ṣe dáa tó, bó ṣe nífẹ̀ẹ́ àwọn èèyàn tó, síbẹ̀ ó máa pàpà filé ayé sílẹ̀. àwọn ayé má lọ́kàn ò sí, kò sẹ́ni tí ò ní kú o. ìwé mímọ́ sọ fún mi pé a kò lè gan Ọlọ́run, ohunkóhun tí èèyàn bá fúrúgbìn òun ló máa ká. ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ó ti rí. iṣẹ́ rere tí Tèmítọ́pẹ́ ṣe òun ní gbogbo èèyàn sọ nípa rẹ̀ yìí. àwa lẹ́sìn kejì wa, àwọn mùsùlùmí, wọn ní ìjẹ́rìí ayé, òun náà ní ìjẹ́rìí àlìkámà. ìjẹ́rìí ayé òun náà ní ìjẹ́rìí tọ̀run. ó dá mi lójú wípé ibi ìsinmi ayọ̀ ayérayé ní Tèmítọ́pẹ́ yóò yọjú sí. àwọn kan sì ń sọ wípé ó ṣàwo, àwọn kan ní ó ṣèmùlẹ̀, àwọn kan ní ó lọ gbàgbára lọ́wọ́ àwọn ẹni òkùnkùn ní. ta lẹni tó fi ẹ́ ṣe olùdájọ́? ìwé mọ́ wípé ẹnikẹ́ni tó bá lérò pé òun dúró kó kíyèsára kó má bàa ṣubú. ta lẹni tó fi ẹ́ ṣe olùdájọ́? ìwé mímọ́ sọ wíwá pé má ṣe dá ọmọ ẹnìkejì rẹ lẹ́jọ́, nítorí ìdájọ́ tó bá ṣe fún ọmọ ẹnìkejì òun náà la ó ṣe fún ọ. kí ló dé tó fi ń múra láti yọ èérún tí ń bẹ lójú ọmọ ẹnìkejì rẹ nígbà tí ìtì igi ńlá tó sì ń bẹ lójú wọ fún ara rẹ? ta lẹni tó fẹ́ ṣe olùdájọ́? Tèmítọ́pẹ́ Joshua ti ṣe tiẹ̀, ó ti lọ. ṣùgbọ́n iṣẹ́ rere gbogbo tó ṣe tí gbogbo èèyàn rí òun náà ni gbogbo wa ń sọ yìí o. mo sì mọ̀ wípé iṣẹ́ rẹ̀ yóò máa tàn lẹ́yìn. ẹ̀yin ìjọ sínágọ́gù lórílẹ̀‐èdè yìí àti lẹ́yìn odi, mo kí yín pé ẹ kú ìdárò, ẹ kú ìṣèyìndè wòlíì ẹni re tó jáde láyé, Tèmítọ́pẹ́ Balógun Joshua tí gbogbo èèyàn mọ̀ sí TB Joshua. àwọn kan tẹ̀ ń sọ pé Nnamdi Kanu òun ló ti sọ àsọtẹ́lẹ̀ pé ẹnikẹ́ni tó bá kórìíra àwọn tí ò fi tí wọ́n ṣe yóò kúkú ẹ̀sín. wọ́n ní bóyá ohun tó sọ lè irọ́, ìyẹn kò ṣe sábàbí ni, ó ṣe ọ̀rọ̀ yẹn kò ṣe sábàbí ni, ikú rẹ̀ ò tọwọ́ rẹ̀ wá. tẹ́ bá wo ohun tí mo sọ, oṣù kẹfà ọdún ọjọ́ kejìlá òun ni wọ́n bí sáyé ní ọdún 1963. ó tún jáde láyé ní oṣù kẹfà ọjọ́ karùn-ún ọdún 2021. oṣù kẹfà náà ni. ó yẹ kẹ́ mọ̀ wípé lóòótọ́ àpẹẹrẹ ń bẹ níbẹ̀ hùn. èmi mọ̀ pé àkàndá ni, Násírì Ọlọ́run ni. ikú rẹ̀ mi ò gbàgbọ́ pé ọwọ́ èèyàn ló ti wá, àkókò Ọlọ́run ló tó. àdúrà mi ni pé kí Olúwa kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Tèmítọ́pẹ́ Balógun Joshua, àwa fẹ́ o, ṣùgbọ́n Kristi ó fẹ́ ọ jù wá lọ. kí Olúwa kó pa àṣìṣe rere kó má fi kún tiwa o, kí Olúwa kó sì tẹ̀ sí afẹ́fẹ́ rere. ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo, ẹ̀yin ló kù kẹ́ múra o, ẹ̀yin ló kù kẹ́ múra. àwọn tó sùn nínú Olúwa wọ́n ti fi dà lélẹ̀, wọ́n sì ń wo àwa tó kù bí a ti ń jagun. ẹ̀yin ló kù kẹ́ múra. ẹ ṣé, mo dúpẹ́.